Ṣẹ́yìn náà ti wo fọ́nrán ìtàn Baálẹ̀ Ìwéfín, eyín Baálẹ̀ Ìbàdàn láàrin ọdún 1912 sí ọdún 1914. Ó ní nǹkan tí mo fẹ́ ká kíyèsí ń bẹ̀, tí mo tún ṣe wò pé kẹ́ ẹ fọkàn sí fún àǹfààní gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ṣé ẹ mọ̀ wípé wọ́n ní bọ́mọdé bá ṣubú iwájú ni wọ́n wò, bágbà bá ṣubú wọn á sì wẹ̀yìn wò, pé bó làwọn ṣe rìnrìn àjò ọ̀hún bọ̀ tó fi jẹ́ wípé ìpele táwọn dé yìí làwọn fi ti ṣubú, kí ni tó fà wọ́n ṣubú. Ìpèdè wípé wọ́n ti Baálẹ̀ Ìwéfín, wọ́n panupọ̀ wọ́n sún Baálẹ̀ Ìwéfín síjà, wọ́n tì í, wọ́n tọwọ́ rẹ̀ bọ́ sọ̀ọ̀lọ̀, wọ́n gbèrè fi gògì tán wọ́n bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé títí di ìṣẹ́jú yìí, títí di àsìkò tá a wà yìí, láyé ń tini gbọ̀ngbọ̀n. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní gbọ̀ngbọ̀n kankan ò sí o, àfẹni tó bá ti rẹ̀. Bí wọ́n bá ń tì ọ́, tí wọ́n dé ẹ̀yìn rẹ láwà, má rìnrìn àsùn ti pàkọ́lùké o, torí o bá ṣe pàkọ́lùké, àwọn tó ṣe bí ẹ ń bẹ lẹ́yìn rẹ nígbà tó bá fi wẹ̀yìn, ẹ̀yìn ìyá máa fẹ́. Kó tó wá di pẹ́yìn tiẹ̀ náà ó fẹ́ bíi ti Baálẹ̀ Ìwéfín. Bí wọ́n bá ti ń tì ọ́, tí wọ́n lẹ́yìn rẹ làwọn wà, bó bá ṣe rìn síwájú, wọn wẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Rí i dájú pásìkò ìgbà tó o fi ń wẹ̀yìn ó pọ̀ ju ìgbà tó o fi ń ṣèpàkọ́lùké lọ. Torí nǹkan méjì kọ́ o, torí kẹ́yìn rí ó mọ̀ bá a fín ni, torí bẹ́yìn akọni bá fẹ́. Wọ́n ní bí sẹ́ẹ̀ríà ó bá dá àjànàkú fẹ́ràn òwú kan báyìí, a máa gbé mi lákàtà bó ṣubú. Kó tó wá di pé sẹ́ẹ̀ríà ó dá àjànàkú rẹ, tí fẹ́ràn òwú kan ó wà gbé ọ ṣubú. Bí wọ́n bá ti ń gbé ọgùn ẹṣin, má gun àsùn sọ̀rùn lòkè, má ga ìsùn wẹ̀yìn. Èmi ò ní pé bó ṣe ń wà lórí ẹṣin, bó ṣe ń gun ẹṣin lọ, máa wo wájú kó sì mọ wẹ̀yìn, kẹ́yìn rẹ̀ ó mọ̀ bá a fín. Rántí wípé ìyí tá a fẹ́ rèé, bá a ṣe fẹ́ rèé, ìyí tí àwọn olóyè Ìbàdàn fẹ́ ní Baálẹ̀ Ìwéfín ṣe. Àtúbọ̀tán ẹ̀, àwọn tí ẹni tá a fẹ́ rèé, àwọn náà wọ́n tún ní kì í ṣe bá a ṣe ní ó ṣe nu. Ìjọra ẹni lójú rẹ̀ ti pọ̀ jù, ó ṣe bó nìkan ló ń gbọ́n ni, báwo ayé ṣe é dànù. Mo kíyèsí wípé ìṣẹ̀lẹ̀ yìí ó ṣe ṣẹlẹ̀ lọ́dún 1914 tá à ń sọ yìí, lẹ́yìn Baálẹ̀ Ìwéfín fẹ́ tókò nìkan pẹ̀lú Aláàfin àti káptéènì ìgbà náà tó jẹ́ Ìyìnbó Ajẹ́lẹ̀ ilẹ̀ Ìbàdàn. Bẹ́yìn rẹ̀ ṣe fẹ́ ní ìgbà náà, bẹ́ẹ̀ náà lẹ́yìn àwọn tí wọ́n bá ti ń gẹṣin ayé jayé lásìkò yìí, bẹ́ẹ̀ náà lẹ́yìn wọn ń fẹ́. Kó tó wá di pẹ́yìn tiẹ̀ náà ó fẹ́, ni mo ṣe ní lórí ìkànnì Ìṣẹ̀dálẹ̀ Àbínibí wa kí n pàkíyèsí yín sí, kẹ́yìn náà ronú lé lórí. A ò ní ṣubú o, àwa fúnra wa báyìí ní ká kíyèsára, torí gbọ̀ngbọ̀n kan ò sí, àfẹni tó bá ti rẹ̀.